Shout hallelujah. The Lord has been so good to us. He's good to us. Ọlọ́run dá ó dá púpọ̀ sí wa. Olórin yẹn ni ó dá wa sí. Àwa yọ̀ níwájú rẹ̀. Ó gbé wa ró, àwa ò dẹ́ ní ilẹ̀. You have your life, I have my life. And that is why I trust in these letters. Your Bible, my Bible, they are full of letters. Letters on encounters. And when I became serious, I've been eating prayer. I lived with Aladura when I was very young, when I was growing up as baby. I have been enjoying Jesus. I was a Muslim. But when I became serious since 1981, and I read my Bible, and I read about encounters, that the light, hail, King of light, the word of God, Jesus, the Son of God, the fourth in the fire. When I read about the encounters that the Lord and the Baal, they had many different encounters, and I've never come across one that Jesus lost. No, even the one on the cross, it was purposefully planned. Nígbà tí mo ti wá dúró nínú ìgbàgbọ́ gangan láti rondo látọmọ kékeré ni mo ti ń gbé pẹ̀lú Aládùúrà ní kékeré tí n tiẹ̀ tí mọ̀ kankan ọmọ primary mo ti ń jẹ àdúrà mo ti ń mí àdúrà sára à ń gbé pẹ̀lú àwọn Aládùúrà nígbà náà ṣùgbọ́n nígbà tí mo gbọ́njú tí mo gbàgbọ́ gan èmi náà máa bá wọn lọ màá bá wọn lọ etí òkun gbà ń bá wọn lọ gbàdúrà ìsọjí àpàtẹ́wọ́ yáyáyá Aládùúrà ni wọ́n. Ṣùgbọ́n nígbà tí mo ti wá gbàgbọ́ tí Ọlọ́run fúnra rẹ̀ tó ṣe divine connection nípasẹ̀ ọ̀rẹ́ mi kan tó lálàá sí mi tó sì jẹ́ tòtítọ́ ni mi ò bójú wẹ̀yìn mọ́ o. Mo ka Bíbélì nígbà náà fúnra mi gbogbo alalẹ́ gbogbo òru ni mo fi ń ka Bíbélì mi. Mo rí àwọn ìjàkadì tó wà nínú àwọn ìwé Bíbélì. Mi sì rí kan tọ́lọ́run kùnà tí ọmọ ẹ̀ Jésù olùgbàlà wa ẹ̀kẹrin nínú iná àkọ́bí inú òkú mi rí kankan tó kùnà. Kò lè kùnà lórí ọ̀rọ̀ rẹ, kò ní kùnà lórí ọ̀rọ̀ mi àtọwọn ọmọ mi, kò ní kùnà lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Lebroko makolima mo gbàdúrà lówùúrọ̀ yìí bẹ́ẹ̀ tí ń gbóhùn mi yìí ní orúkọ Jésù májẹ̀mú ìpè yóò ṣiṣẹ́ nú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ̀tọ́ wa bí onígbàgbọ́ bí ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ pàápàá bí ẹni tó Ọlọ́run yàn. Psalm 106 verse 5 he says the benefit of the chosen Ọlọ́run ó gbélé wa lọ́wọ́. Ire ayọ̀ ńlá ìbùkún ńlá ni ìṣẹ́gun ńlá ni eléyìí tó tayọ agbára mi tó tayọ agbára rẹ tó tayọ òye ènìyàn Olúwa yóò gbélé ọ lọ́wọ́. Gbogbo ènìyàn ni mo kí ẹ kú òwúrọ̀. Ìwọ tó ti jí bá mi jí àwọn tí ò tí ì jí fi sáì kí wọn kú òwúrọ̀ kó o súre fún wọn èní ó dára. Wọn lè kọ́ wọn kò sẹ́ni tí ń kọrẹ praise the Lord. Mo wà nínú ìwé Galatia orí 3 lónìí ẹsẹ̀ 30 sí 1. I'm in the book of Galatians chapter 3 verse 28 and 29. He said, there is neither female nor male, no slave nor free, but all of us are heirs and Abraham's seed. Kò sí ọkùnrin tàbóbìnrin lọ́dọ̀ Jésù lọ́dọ̀ Ọlọ́run. Bàbá tí ń jẹ́ èmi ni tó yàn wá alámọ̀ tó mọ wá. Kò sí ẹrú tàbí òmìnira bó bá ti lè gbàgbọ́. Ó ti di àjogún pẹ̀lú Kristi. Ó ní ẹ̀tọ́ sí ohun tí Jésù ní ẹ̀tọ́ sí. Ó lè ṣe ohun tí Jésù ṣe.
hallelujah. Ó tún ní irú ọmọ Ábúráhámù ni ọ́, onígbàgbọ́ tòótọ́, ẹni tó gbóhùn Ọlọ́run gbọ́. Ọlọ́run bá ní lọ, Ábúráhámù lọ nìyẹn. Dúró, Ábúráhámù ó dúró. Jókòó, Ábúráhámù ó jókòó. Òun ó fún ọ ní, ó ní kó kúrò láàrin àwọn ènìyàn rẹ̀. Genesis chapter 12, ó sì kúrò. Abraham, that the Lord link us to our father, that we are seed of Abraham, a faithful man, a believer, real believer. He never looked back. When God called him out, Genesis chapter 12, he came out from his comfort zone and he never looked back. He faced challenges, but never looked back. I won't look back. And I'm praying it for all of you hearing me under this voice in this area and wherever they will connect to this channel. Hey, you won't look back. Whatever the enemy has put on you as chain or rope to pull you back when you are about to cross the faith line to dominion, when you are about to come from storm, from reproach, from sickness into spacious place, that rope we cut today in Jesus' name. That chain we met, we cut off in the name of Jesus. It must cut in the name of Jesus. I'm in the book of Galatians chapter 3. I've said it. We are entitled. I'm telling you, I'm entitled. And I want you to say it to yourself. All the goodness and prosperity. Yes, the new name that the Lord has promised to give to us that have faith in this living word, in this living God, in the Son of God. I will receive mine. No matter how many enemies, no matter what they can do, I will receive mine. Hallelujah. I will never behave like a bastard. I'm not a bastard. A bastard. Ọmọ àlè ni kì í ní lẹ́tọ̀ọ́ sí ogún. Ọmọ ọkọ ni mí. I'm a daughter of Zelophehad. I credit those ladies. They stood before Prophet Moses and they asked for their rights. Karima kekelima. Hey, kábíyèsí Ọlọ́run. Thank you, Jesus. Wọ́n béèrè fún ẹ̀tọ́ wọn. Lórúkọ Jésù, èmi ò ní lọ láì gbáre. Wọ́n ó ṣe rere lórí ilẹ̀ alààyè yìí. Gbogbo ọmọ tó tara mi jáde yóò ṣe rere lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀. He said, those who fear me, God, those who delight in my word, their children will be famous. They will be many. They will inhabit the goodness in the land of the living. Ilé tó wọ́n nílé tó bá ń tòrò wọ́n lọ́mọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ilé tèmi kò sọ́mọ àlè ń bẹ̀. Yóò máa tòrò ní, ayé mi ó máa tòrò ní. Ilé ọmọ mi ó máa tòrò ní, ayé wọn ó máa tòrò ní. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi bẹ́ẹ̀ ni yóò rí fún yín. Ilé yín ó máa tòrò. Abátẹ̀rọ ọmọ ìlè tó wà ń bẹ̀ fúnra rẹ̀ ni ó jáde. Yóò jáde náà. The father knows. He knows the children he has. Bàbá mọyì ọmọ tó bí. Ó sì mọ̀ mí pé ọmọ òun ni mí. Kí ló dé? Ó mọ̀ ó mọ̀. Ó ní ẹ má ju wúrà yín. Ẹ má ju fún ẹlẹ́dẹ̀. Fẹ́ni ìbàjẹ́, fẹ́ni tí ò mọyì ẹ̀. Èmi ò ń tara mi lọ́pọ̀ o. I've never done it. Nígbà tí n tiẹ̀ ní Jésù gan, mi ń tara mi lọ́pọ̀. Mi ìfira mi ṣe yẹ̀yẹ́, mi ìfira mi tọrẹ. Mi ò ń ṣẹrú. I'm a favoured girl. Nígbà tí mo ṣe ìrìbọmi, mo wo orúkọ àwọn obìnrin, mo wo ipa tó kó. Mo wò láti ìbẹ̀rẹ̀, láti Genesis ni mo ti ń wò bọ̀. Mo wò dé Deborah, mo wò dé Jaeli, mo wò kọjá títí dé Dọ́kásì, mo fi mú Ẹ́sítérì aya ọba. Arákùnrin kan olóyè ni níbi iṣẹ́ wa ńgbà náà kí n tó marry. Chief aṣọlẹ̀kẹ̀ mọ́, ó sì sígbọ́lẹ̀, ó lẹ́wà, ó dára. Ni ó máa dù tẹ̀lé mi kiri, yóò máa bá wọn young men tó bá wá bá mi jà
pé olórí ni o olórí ni o olórí ni o olórí ẹ má jẹ́ ń lọ bẹ̀ lónìí. Hey, if we obey this truth, you will be free, you will have dominion, you will be delivered, you will be liberated. Yes. If you read the Bible, Psalm 106 verse 5, read it. No matter what you are passing through, you are coming out. Psalm 66 verse 12, David said, he took me through fire, he brought me out, he took me through storm. Gbogbo ìjì ayé yìí ó làjà, mi ní gbé sínú ẹ̀, mi ní kú sórí mo ṣe mo ló làjà, ó làjà. Àkókò Sólómọ́nì ìṣe ni wúrà dàbí sílífà, ó dàbí iyanrìn ilẹ̀, ó dàbí erùpẹ̀ ilẹ̀. Lágbára Ọlọ́run lórúkọ ti bàbá ọmọ ẹ̀mí mọ́ ní orúkọ Jehovah Jireh. Elroy, wọ́n ní tí ó pọ̀ wọn ò ní gbèsè lọ́rùn, wọ́n ò ní lọ́wọ́ ni. Bí mo ti ń sọ fún yín, bí mo ti ń sọ fúnra mi, bẹ́ẹ̀ ni mo ń sọ fún yín lórúkọ Jésù. Yóò sì rí bẹ́ẹ̀ fún yín, gbogbo ẹni tó gba Ọlọ́run. Ó ní yóò sì ṣe iyejọ́ àwọn tó bá ké pe orúkọ Olúwa, ó ní a ó gbà wọ́n. Jésù sì ní kì í ṣe ìgbàlà nìkan, ó ní gbogbo nǹkan tó dà yòókù là ó fi kún, wọ́n fi kún fún yín. Barrenness will change to fruitfulness today in Jesus' name. Stagnation is hereby cancelled, ruled out, and new connection sought out is written. King Cersei said, cancel whatever Haman has written against you Jews and write another one. Bá a ti ń cancel là ń kọ titun. Yóò dára fún wa. Just trust in the God. This living God, you have to trust in him. Ó dá mi lójú pé láti ayé yìí lèmi ti máa gbèrè n tó sọ nìyẹn. Pétérù fìgboyà béèrè, kí wá ní èrè wa tí ìjọba ọ̀run bá le tó yìí? Ó sì sọ fún, ó ní ẹ gbèrè láyé yìí 100%, ẹ gbèrè láyé, ẹ tún gbà lọ́run. Ìwé Revelation orí kejì orí kẹta mo lọ́wọ́ gbogbo èrè tó wà ń bẹ̀ kí n tó sinmi ilé Ọlọ́run yìí lọ́ka. I read my Bible when Brother Peter, Apostle Peter asked Jesus, then what is our gain for following you? For abandoning pleasure, lust, fraudulent practices, abandoning the world, film, cinema, pornography, lies, malice, for neglecting, for dissociating myself with all this. What's our gain? And Jesus said, you will have reward here in this earth, on this planet. You will have reward, and in heaven you will also get reward. Mansion is there, crown is there, tree of good fruits is there, pillar, my name will be written in gold on pillar, he is there. I will sit with King of Kings to rule. Èmi ó jókòó pẹ̀lú Jésù ń bàjọba. Ohun yòówù tí Sátánì, eré yòówù tó sá ilẹ̀ ó yóò ṣubú. Ẹni yòówù tó rán wọn ó ṣègbé dànù. Èṣe èmi ó wọ ìsinmi Ọlọ́run pẹ̀lú ayọ̀ pẹ̀lú orin lẹ́nu mi ni. I will obey God. I will obey God to the last, and he will give me the fame he gave Abraham. Rọ́mọ níṣẹ́ fàyà tí a fi tí ń bá ránra mi. Tí mo gbọ́ràn, ìràwọ̀ mi ṣì máa tàn sí, kílẹ̀ ti wí, ìràwọ̀ wa ṣì máa tàn sí. Àwa ò máa yọ̀, Jésù ti sọ fún wa pé ìràwọ̀ wa ṣì máa tàn sí. Alágbára méjì náà ń jà, Elijah and the prophet of Baal. They fought one day. I read it. That's another encounter. And God defeated them. God came down by fire.
lórúkọ Jésù lórí ogun yòówù pẹ́pẹ́ ogun yòówù tí wọ́n bá tẹ iná ó jó dànù, iná Ọlọ́run ó sọ̀kalẹ̀ yóò jó dànù. Ẹ já lọ gbàdúrà. Tó bá jẹ́ bó ṣe wá sí mi lára lónìí, these letters, and I'm still reading them, and I'm still reading them, and I'm still reading them. I've read many books, but no other book like the Bible. No other one. Many letters are there, and I always enjoy them. At times I just want to feel like a child. I really want to feel my dominion. I want to feel my freedom. I go into some letters and read them and laugh. Say, wow, this is how God fight. He will do it for me. Except I don't believe him. Àfi tí n bá gbàgbọ́ ni ò ní jà fún mi. Ògbọ́mọ níjà kẹ́rù bo níjà. Ṣẹ̀rù bà wọ́n kó já wọn láàyà. Ṣẹ̀rù bà wọ́n kó já wọn láàyà. Gbogbo ọ̀tá tó ń halẹ̀ láàyè mi. Alágbára tó ń halẹ̀ láàyè mi. Ajúnilọ tó ń halẹ̀ láàyè mi. Ó gbájúnilọ. All those mighty ones in my life threatening like Sennacherib. The Lord will threaten them and make them flee. Sennacherib ran back to his city. He ran back, he did not look back. And then said, I'm here waiting for you. Èyí tí kò gbé kíkú gbé. Lórúkọ Jésù, èyí tí kò gbé àánú kíkú gbé àánú. Èyí tọ́lọ́run ó ṣe ìrìbọmi ìparun fún bíi Fáráò kọ́lọ́run ṣe fún. Èyí tí ó ru ẹrù ibi ẹ̀ lórí igi tó rì mọ́lẹ̀ bíi Ámánì kó rù. Let my God arise and fight for me. Everything that make him God, all his integrity, all his power, yes, let him use it. Oṣù keje tún lọ. Ẹ já lọ kí bàbá. Our Savior. Jesus Christ paid the price. God released him to pay the price, to bring me out of the mighty hand, those who take me captive. He came to destroy the work of the evil one, the work of demon, the work of witchcraft, the work of familiar spirit. He came to fight my battle, the battle I don't know anything about. Ẹ já lọ dúpẹ́. Orúkọ ńláńlá lórúkọ Jésù. That name of Jesus is great, powerful, mighty. He can break down any mountain. He can bring any wall down. He will destroy. He came to destroy the work of the devil. Hallelujah. Glory, Father. Father, I say good morning. I say thank you for last week. I saw your hand. I see your hand every day. I share in your glory every day. And I say thank you. And I know my people too, they are seeing your hand. And today, even if today is the first time for somebody hearing me, they will see your hand. Your glory will come down. This is not advertisement for my business or my family. It's for you, Jesus. It's all for you, Jesus. Thank you. Accept our thanks in Jesus' name. Father, I say thank you because Nigeria is your own. You created Nigeria and you put us here. All spirits that just rise up to destroy Nigeria, your handiwork, Father, destroy them. Destroy them before they destroy the righteous in the land. Destroy them in the name of Jesus. Let's pray. You can thank God more than that. It's because of time. Bàbá dáadáa, ipa ńlá tó ń jagun ayé wa. Ọba tí ò ní fi wá sílẹ̀. Ó ní mi ò lè kọ̀ yín sílẹ̀. Ó ní òun gbọ́ tán sọ wípé òun ti kọ nígbàgbọ́ sí. Ó lóun ò lè kọ̀ mí sílẹ̀. Ó lóun ò lè kọ̀ ọ́ sílẹ̀. Òun ò ní kọ̀ wọ́n mọ́ wa sílẹ̀. Kò ṣeé ṣe. Ó sọ nínú ìwé Àìsáyà. Ó lóun ti kọ wá sí àtẹ́lẹwọ́ òun. Kò tán. Gbogbo ibi tọ́lọ́run bá ń lọ, mo wà ń bẹ̀. Ó ń rántí mi. Ibikíbi tí mo bá wà náà ń gbé káàkiri ẹ̀mí mímọ́. À ń gbé káàkiri ni. Ilé àgbéká.
Ògbénú Múndí Aṣọlá, Ògbénú Adélébọ̀ fọhùn. He's speaking inside me. He's speaking inside you. If you have the Holy Spirit, don't quench it. Allow him to talk. Allow him to direct your step. Ẹ jẹ́ lọ gbàdúrà. Bàbá dì mí mú. Sustain me, O Lord. Sustain me. Sustain me. Sustain me. I have run into the name of Jesus Christ, the strong tower. Have hidden myself and my family, my children, in the secret place of God Almighty. Protect us. Sustain us. Oh, sustain our freedom. You've given us freedom. We will not sleep. Continue to ask God to release your blessing for you, to destroy snares, every hole that the wicked one has dug on our way. Carry us over it, O Lord, and let the children of the enemy sleep into them. Like àdúrà ẹ. Gbogbo kòtò tọ́ta bá wọ̀, àṣìṣe kó bá wọn ọmọ wọn kan yọ̀ sínú ẹ̀, kán jì síbẹ̀ kó má lè jáde. Àwọn lówe ń pòwe wọ́n nítorí náà ní kéèyàn kó má wá kòtò jìnnà o, torí ó lè lọ àwọn ọmọ ẹ lè bọ́ sí àbíwọ́. Mi ò ń bá wọn wá kòtò bànújẹ́, n ò sì ṣe bí síyàn, ṣùgbọ́n àwọn eléyà àlọ́ ràn wọ́n. Father Lord, in the mighty name of Jesus, we surrender ourselves. We have surrendered long time and have never looked back. Never, never. With all the storm, with all the pain, I put my trust in you, and I call you, I seek you every day. And those who are seeking you, wherever they are, on sick bed, in the den of kidnapper, unfavorable position, in barrenness, Father Lord, with mercy, look down and deliver. Look down and save them. Look down and hear their cry. Look down this morning, O Lord. Sustain your people. Lift them up, O Lord, in the name of Jesus. Give each one freedom in the mighty name of Jesus. Fight this battle for us and take all the glory, all the glory, all the glory, all the glory. In Jesus' name, amen. Amen and hallelujah. Let's go and take 1, 2 or 3 lessons. Praise the Lord. If Joseph was lifted up in slavery, in exile, no father, no mother there, and he was lifted up from prison to palace, to governance by the grace. The grace also is here. Hallelujah. All we need to do is the obedience. To know yourself that you are head, you are not tail. And you don't behave like tail. If you treat yourself like slave, people will march on you. They don't care. They will march on you. You should know where you belong. If you don't belong to a society, do away with them. Wọ́n lóhun tá à ní jẹ àkífirun mú. Hello, brother, ṣó ń gbọ́ mi? Ohun téèyàn ò bá ní jẹ kì í fi run mú. Tó bá ń wò ojú wa yìí, ó níwọ̀n bá tó lè tolerate. Tójú ẹ bá ń wo nǹkan tó ò fẹ́, tó ń wò, ẹ̀mí burúkú kan máa ní mímú náà, àgbà tó rí mi, ìyẹn náà mú. Bí táwọn kówèrè tí ń mu náà nìyẹn, wọ́n á mú dúdú, á mú pupa. Ó mú yà, ó gbé bànújẹ́. Joseph sá jáde, tó bá jẹ́ sísá ni ó gbà. Bíbélì ò ní ká sá fún Sátánì, ó ní dojú ìjà kọ́, ó ní ṣùgbọ́n ní irú eléyìí ó ní kó sá fún ní ìṣekúṣe. Sólómọ́nì ó mọ ohun tó ń sọ ìwé òwe, ó ní má tiẹ̀ kọjá lẹ́nu ọ̀nà wọn. Ẹnìkan wá máa brother kan máa ṣe ẹ wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run sáwọn ìránṣẹ́ Ọlọ́run. Mo ń gbọ́ brother wa apostle, brother wa prophet Copeland, Kenneth Copeland, ó lóhun òun kì í ṣe òun kò tún àtúnṣe òun glamour kí lórúkọ another prophet yìí from ṣé Philippines àbí kí ni ó ní kò lè kó òun àti obìnrin
kò lè ever kó òun àtobìnrin nínú ọ́fíìsì kan náà, kò lè kó òun. Mo gbọ́ bàbá Adébóyè ó ní tipẹ́tipẹ́ lòun ti sọ wípé ní tòun òun ò ní gba obìnrin as PA. I want to fight it. If you really want to fight all you want to fight bad name, you want to fight Satan who want to destroy your integrity, you run away from women, you run away from men you don't want to marry. Ọkùnrin tó ní fẹ́ ò ní máa jókòó tí ẹ máa gbà láyè, máa nà sí òṣì sínú ilé rẹ, máa bá dọ́pẹ̀rẹ́ níbi iṣẹ́, máa bá ṣífù tí mo sọ yẹn. Mo pe ìyá mi ó lọ bá ní nígbà mo wà míìsì, mi ìṣọmọdé o, mo ti dàgbà, mo ti jáde secondary school, mo ń ṣiṣẹ́ ńgbà náà ni. Nígbà mo kìlọ̀ fún tí ò gbọ́, mo sọ fún ìyá mi lé, ìyá mi wá síbi iṣẹ́ wa tó wá bá superintendent pé kán bá òun kìlọ̀ fún o, ọmọ òun ni ó yọ òun lẹ́nu, ó ń dààmú òun torí gbogbo èèyàn bá dẹ̀ ti rí ìyàwó chief ntẹ̀yàn nígbà akọ́ ó bàjá ní gbogbo ara ló fi bàjá yín mi ò ètì ẹ̀. Kódà lẹ́yìn tí mo márì tán tí mo bímọ tí n fẹ́ ra mọ́tò, mo sanwó síbì kan tí wọ́n tètè gbé mọ́tò fún mi, lọ́rẹ́ mi bá ní ẹ̀ ó jẹ́ pé ọkọ ẹ̀ ó jẹ́, mo bá ní àbí nǹkan ṣe, ló bá ní ó mọ̀ wọ́n ní dàsún, òun ló bá mi gba mọ́tò within a week. Wọ́n ti gbé kọ́lọ̀ tí mo fẹ́ ni, ó ní kọ́lọ̀ wo ló fẹ́, mo bá sọ akúsẹ́rì tó bá ń bá mi sọ̀rọ̀ ó sá lọ, mi wá ní sá, hallelujah, ó sá mo pè yá mi lọ bá, má pa ìlèlé mi lórí, èèyàn ń pa ìlèlé ẹ lórí, olóhùn ṣe dá, olóhùn ṣe kò sí nínú bíbélì. Jósẹ́fù sá ó já aṣọ ẹ̀ sílẹ̀, ìyá lè jẹyàn fúngbà díẹ̀ ni, Ọlọ́run wàá wò pé o ti sá fún fẹ́kúfẹ́, Ọlọ́run wàá tẹ́wọ́ gbà ẹ̀, yóò wá kọ̀nẹ́ẹ̀tì ẹ mọ́ èèyàn gidi kúrò ní aṣálẹ̀ òṣìgbóṣìpọ̀n. Number 2, Galatians says Jesus was made curse that we are blessed. I believe the blessing is upon me, is upon all those believers, those who are calling on the name of the Lord. Bíbí iṣẹ́ kan bá ń pọ̀yàn lójú tó níyàn lára, tó bá ti ké pe ẹni tó fún ọ Jésù, mo sì gbàgbọ́ pé wọ́n ló fún mi níṣẹ́ yàbí mo ṣìyàn ni, yan tuntun mi fún mi, ṣàánú mi lànà fún mi, ṣàánú mi ọba ọlọ́lá, Jésù ṣàánú mi lànà fún mi. Open new door for me. This one want to take my faith, he wants to take my life, he want to take my peace. Ọlọ́run mọ bó ti ń ṣe, yóò lànà. Ọlọ́run ó máa fún lóúnjẹ, ó ní òun ó jẹ́ kó yí ọ̀gá ẹ̀ kó gbéga, wá bá òun ṣe lọ́fẹ̀ẹ́. Ó sá, kì í ṣọ̀rọ̀ sẹ́ẹ̀sì nìkan, gbogbo ọ̀nà ni. Béèyàn fẹ́ fi iṣẹ́ ṣe béètì fún ọ, ó sá, bó bá jìyà díẹ̀ ó bẹ́ta ju kó lọ kó sínú páńpẹ́ tó ní lè bọ́. Àti jáde máa ń ṣòro. To come out of bait is always difficult. To come out of snare is always difficult. Don't enter any snare. Èmi máa ń wàásù fún àwọn ẹlòmíràn tí ẹ̀ kọ́kọ́ lálàáfíà. Bí mi lọ́kọ kí n lálàáfíà kí n láyọ̀. Nígbà tí mi ò tí ì lọ́kọ, mo lómìnira. N tí bá sọ níbi Ọlọ́run lẹ́lẹ́rìí mi, mo lómìnira. Kò sẹ́ni tí ń dààmú mi, kọ́kàn yọ mí lẹ́nu, mo sì ń gbàdúrà, Olúwa ṣe é. Kì í sì ṣe pọ̀ kí n bá mi sọ̀rọ̀ kí mo ti fẹ́ ṣe wọ́n, àti tó ti márì àti tí ò tí ì márì. Bọ́ bá ń gbọ́ mi báyìí wọ́n á ní bẹ́ẹ̀ ni Dàyà ń sọ. Hallelujah. Kí ló dé? Ṣùgbọ́n mi ìtẹ́ra mi lẹ̀, ọkọ mi ló gbàbálé mi ìtẹ́ra mi sílẹ̀ rárá. Mi sì gbégbékúgbé. Ó ní ohun tó wùn mí, òun ló wùn mí.
gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fojú sọ́nà tẹ́ ń wáyàwó, gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́kọ, the Lord will show favour to you, will connect you divinely in the name of Jesus. Gbogbo ẹ̀yin tẹ́ ń wáṣẹ́ lórúkọ Jésù, ilẹ̀kùn iṣẹ́ rere yóò ṣí fún yín. Ẹ̀yin tẹ́ ń wọ́mọ, alẹ́ ọmọ rere yóò sọ nínú yín. Ẹ bímọ. Isaiah 54 ó ní kẹ tún ìtẹ́ yín kẹfẹ́ bí tẹ́ wà yẹn kéré, ọmọ ń bọ̀. Ṣínà Peter náà sọ ọmọ ń bọ̀ o làǹtìlanti. Hallelujah. Another one, Daniel and the 3 Hebrews, they were in exile, slavery in Babylon, and they were promoted because they stood their faith. God he sent one prophet to the Judah. He said, if you don't stand in faith, you will not be able to stand at all. Glory, Father. Thank you, Jesus. If you don't stand in faith, and I'm telling all Nigerians, and though my neighbors, you are hearing me, if you don't stand in faith, tó o bá dúró nú ìgbàgbọ́, o ní lè dúró láíláí. Èèyàn máa ń dúró nú ìgbàgbọ́ ni. Nàìjíríà gbọ́dọ̀ dúró lákòókò yìí pé ó tó gẹ́ ìyà yìí tó ń bo ní àsáwọ̀, ẹ̀mí àsáwọ̀ yìí ti wọ Nàìjíríà. Ṣáàsùn ni. Bíbélì ní wọ́n sùn, afúrúgbìn yẹn fámà yẹn sùn, wọ́n sì fún èpò sí. Olúwa ṣàánú wa. Gbogbo igi tó gbìn sí Nàìjíríà bá wa fàtù. Every tree you have not planted in Nigeria, Heavenly Father, send your angel to uproot them, to uproot them, to uproot them. Kí ló dé? Táyédè wá ní tó le koko. Ọ̀nà rẹ̀ tí wọ́n ti pa sísítà tí wọ́n ní wọ́n pa ìkọ́lọ́hún tu fámìlì ẹ̀nú. Ọ̀nà rẹ̀ yẹn ní ọdún kan nígbà tí àwọn àníní tó le bí nǹkan míì tó ń bàyàn lẹ́rù. Mọ́tò tó ń gbé wa bọ̀ láti Enugu ó ní breakdown síbẹ̀. Lóru nínú òkùnkùn. Gbogbo àdúrà tí mo ti mọ̀ ní CAC níbi gbogbo láyé yìí ni mo kà. Gbogbo sáàmù tí mo mọ̀ ni mo kà. Tí n bá rí iná mọ́tò kan máa ti sá sí ẹ̀yìn ká. Driver dẹ̀ lọ sí Ìjẹ̀bú-Òde láti lọ ṣe kín. Àwọn area manager mẹ́ta ni. Alhaji Bakare, Eke àtèmi. Ọkùnrin méjì, èmi obìnrin nìkan. Gbogbo ara mi ló ń gbọ̀n nẹ́nẹ́nẹ́nẹ́. Gbogbo mọ́tò ládádú wọn lè dúró lóru. It's night. Ká tó rí kan tó gbé mi dé toll gate. Mo dé toll gate ní lọ́mọ kan ní rárá bóyá wọn amrọ̀bà náà ní kó wá dúró síbí. No. Pneumonia night ni wọ́n à ń ṣí satellite station ní kan bá ní yes mo wò lórí tẹlifíṣàn tòótọ́ ni wọ́n ṣí. Mo ti mú program yẹn dání. òun rèé nìyẹn bá ní ẹ máa bọ̀ ní kúbíkù mi, ẹ máa bọ̀. Wọ́n bá fi mí sí kúbíkù kan tí ò séèyàn. Òru. Ọlọ́run bá mi tilẹ̀kùn mọ́ wọn kò jọ jáde. Ò ní ṣìrìn níjọ́ tí ẹ̀jẹ̀ títí tí ó mu ẹ̀jẹ̀, ò ní jáde, ò ní gbé mọ́tò jáde, ò sì ní ṣe ọkọ̀ wọ̀. Ọlọ́run ó tu ẹbí wọn nínú. Èé ṣe. They stood in their faith that we will not change our God. We are serving the living God. And the Lord came down and stood with them, and they were promoted. Kí ló ń bà ọ́ lẹ́rù? Olúwa yóò ràn wá lọ́wọ́. Kò sí ìdáwọ́lé wa kan tí ò ní yọrí sí rere tó bá jẹ́ pé a dúró ti ìgbàgbọ́, a di ìgbàgbọ́ wa mú. Kò sí slave, kò sí free, kò sí obìnrin, kò sí ọkùnrin tọ́lọ́run ò kí ń dá lóhùn. Bọ́lọ́run bá sì ti yàn ọ́ náà nìyẹn. Yóò sì lò ọ́. Má ṣojú kòkòrò nǹkan ẹlòmíì. Má rànjú mógún ológun. Ìgbẹ̀yìn kan búburú ò kí ń dá o. Ìgbẹ̀yìn kan búburú ò kí ń dá. Á lọ gbàdúrà.
kó mi àdán kó máa dùn kó sì mi àdára. For everyone listening to me, it will continue to be good for you. It is well. It is done. Jesus said it is finished. Oh, sorrow, pain, finish. Don't allow it. Don't permit it. Satan will bring it to you. You will tell him, I don't need it, and it's not finished for me. Ọlọ́run mi wà lórí ìtẹ́ digbídigbín, kò mí àdán kó máa dùn kó sì mí àdára. Má fa ìdára mọ́ o, má fi ṣàdánwò. Jésù kò mí àdán kó máa dùn kó sì mí àdára. Yóò dáa fún gbogbo yín. It will be well with you. Everlasting Father, I say thank you for this morning. And I pray for all my people. They are going out to their businesses, to their offices, to school, to their workshop. Lord, open door for prosperity for them. Open door of breakthrough for them. Mercifully walk with them, O Lord. Show them your power that you can deliver. That you can save, that you can deliver, that you can lift up, you can promote in the name of Jesus. And this Nigeria, Lord, we have committed this problem into your hand. You will help our army. You will give them the wisdom. You will even expose and fight. Take up this battle. Expose the handout of this bandit. Destroy it with earthquake. Destroy it with fire. Put them to shame. Let us look at them and find them no more. In the name of Jesus. Thank you, Father. In Jesus' name. Amen.